Adebutu takú pé ẹbu ìwé ẹ̀rí WAEC ni Abiodun lò. WAEC kọ̀ láti fi ẹ̀dà ìwé ẹ̀rí ránṣẹ́ sí tribunal lógùn. Ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀hónú ìbò gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ̀síwájú láti gbọ́ awuyewuye tó wáyé nínú ìbò gómìnà Dapo Abiodun wọlé gẹ́gẹ́ bí gómìnà. Ní ọjọ́bọ̀ Thursday ni òṣìṣẹ́ West African Examination Council WAEC Olúfẹ́mi Ọlálẹ́yẹ yọjú sí ilé ẹjọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́rìí Abiodun, àmọ́ kò mú èsì ìdánwò WAEC gómìnà náà dání. Ṣáájú ni ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀hónú ìbò náà ti kàn sí WAEC láti pèsè ẹ̀dà èsì ìdánwò èyí tí gómìnà Abiodun ṣe ní ọdún 1978. Èsì ìdánwò yìí ni gómìnà Abiodun fà kalẹ̀ fún àjọ INEC pé òun yege nínú ìdánwò òun. Ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀hónú ìbò náà kàn sí àjọ WAEC láti pèsè ẹ̀dà ìwé ẹ̀rí mo yege gómìnà Abiodun lẹ́yìn tí olùdíje sípò gómìnà ìpínlẹ̀ náà lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party PDP Ladi Adebutu fẹ̀sùn kan Abiodun pé ayédèrú ni ìwé ẹ̀rí èsì ìdánwò WAEC tó ń lò. Adebutu ní ayédèrú èsì ìdánwò WAEC ni Abiodun fi kalẹ̀ fún àjọ WAEC ní ọjọ́ 15 oṣù keje ọdún 2022. Ó ní òun ti kọ̀wé ránṣẹ́ sí WAEC láti fìdí rẹ̀ múlẹ̀ pé ayédèrú ni èsì ìdánwò tí gómìnà Abiodun lò. Ẹ̀wẹ̀ Ọlálẹ́yẹ sọ fún ilé ẹjọ́ wípé òun kò mú èsì ìdánwò náà dání wá sí ilé ẹjọ́ nítorí WAEC kì í fi ẹ̀dà èsì ìdánwò tí wọ́n bá ti gbà sí ọwọ́. Ó ní tí wọ́n bá fẹ́ fìdí rẹ̀ múlẹ̀ pé èsì ìdánwò kan jẹ́ ayédèrú, ó ní òun yóò fi èsì náà ṣọwọ́ sí WAEC fún àyẹ̀wò. Ó wá ṣàlàyé pé ìgbà yìí ni àwọn yóò lè sọ wípé èsì ìdánwò tí wọ́n fi ránṣẹ́ sí àwọn ó jẹ́ ojúlówó tàbí ayédèrú. Àdó-Agbọ́lúwatóyè ló ń jábọ̀ láti iléeṣẹ́ Adó Gbàgede Online TV. Ẹ ṣé púpọ̀ tẹ́ ń wò wá o.